بسم الله الرحمن الرحمن الرحيم. ومن أنا يا مولاي وسميتني عبدا وشرفتني قدر كل شافي حبيبي رسول الله كل شافي أكفني أجرني يوم تبلى سرائر أكفني أجرني يوم تبلى سرائر لكل نبي في العالم فضيلة وجملة مجموعة لمحمد صلاتي وتسليمي وأزكى تحياتي على المصطفى المختار خير البرية على المصطفى المختار خير البرية سمعت بمهي الدين في عدرة الملا ونعديت يا جيلان ادخل العذرتي ونعديت يا جيلان ادخل العذرتي أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. أدوكو فولون. الحمد لله. إيجا أدوكو نادا. الحمد لله. بيو باسي وروارا رسي واجو لون دوكو. الحمد لله. أني أني تي أدوكو دوكو فولون لون. أوكو لا تودو وصدو أني كان كيسي تولاس. Ọ̀rẹ́ ni ó fúnni lóúnjẹ tó fúnni lówó lánàá. Ó bá dọ̀la ó lè wọ́ ọ̀pọ̀ ẹ̀wọ̀n fún ọ. Ṣùgbọ́n t'Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Ọlọ́run lé mi lọ bá síbúrú sèrèrè. Èyí tá a gbọ́dọ̀ má dúpẹ́ fún ni. Ó lọ bá pa ni, òun náà lọ bá jí ni. Gbogbo bí ẹ báyìí ti ń gbọ́ sallallahu alayhi wa sallam. Ọ sọ̀dùnú kalẹ̀ ń bẹ̀.
bi o ba si wa ma so ara re gan fun re kale e ma wa pariwo e pe olohun o iye o wa po le yi po o si sanu Alaho baba pe npa ka pa yin ni mo ti ba yin sadehun pe pa tele Alahu tara o adehun mi o si niye Alahu tara o mo mi o si ba yin sadehun owo Alahu tara o mi o ba yin sadehun ola Alahu tara o ti mo gboro yin le lori ni pe bo ba se wu mi ni mo se Alahu tara o enikan o si ni bi mi lere Alahu tara o mara wo ni annallaha sahala lakum ma fi samawati wa ma fi al-ardi opolopo nkan wa temi olohun se te kiyesi e kiyesi se nto ye te kan wo ni pe o wa normal sahala o wa normal sahala lakum e wa duro nti mo ro fun yin sahala lakum e wo orun ti na lowo yin sakara lakun baba duonu e tan soro olohun ta gbogbo ajo ko me ta ta gaga sori oro ba pe kan o le se wa ko ni se wa sakara lakun be yan ba si nbenu esi lowo ni si ti wa yin oju wo wa o le dide be ka re o be sakara lakun olohun gbogbo nti mo se won yin na e wo e be se le ni ni wa bi sakara lakun se gbogbo aye la wa fun lese sakara lakun oju le fi rina rira yin le fi n kira yin sakara lakun eni ti o loju somo eyan to wa nbi sakara lakun ma fi samawati wa ma fi al-ardi ngba ti mc wa n so pe gbogbo onikalu wonder kfm ebe ni o ba leti ni ogbo bo ba leti o le gbo sakara lakun ma fi samawati wa ma al-ardi oba bi o diba wa laarin wa ni bo ba gbe enu se ti re to bu ya re to bu baba re yo si ma re ni sugbon bo ba ja dede mu kini paper kan to wa fi a enu ija ti denu sakara lakun Olorin mo se ore te le fi ara yin mo se fun yin asibaka alaikum na maun so iratan so iratan wa batina eyi to han ni gbogbo nta ti menu kan yen eyi to wa pa ma nko wa batina tan ma sha Allah wa batina ẹni a lè béèrè yẹn lọ́wọ́ ẹ̀ oníkà béèrè lọ́wọ́ chairman local government wa olóòótọ́ ni àmójúmọ̀ yín ti pẹ́ dáa pàpàdé ní ibi tẹlifíṣàn lọ́dún tó kọjá olóòótọ́ ni wàláì bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ dáadáa náà lẹ́sọ̀ ọ wá kòótọ́ kan ni mo fẹ́ kẹ́ ẹ sọ fún jàmbá ń bí kòótọ́ ni o ẹ sọ bó bá ṣe jẹ́ ni o ìlú láti wá mọ̀ ẹ́ lólóòótọ́ gẹ́gẹ́ gbé ẹ dákun ìlú ní gbẹ́lá káàntì. sakara lakun ma fi samawati wa ma fi al-ardi. ẹyin jama bàtà bàjẹ́. lakun na ma o sọ ìrántí. Bàbá béèrè báwọn á ti ní fàyàbalẹ̀ ni a ní fàyàbalẹ̀ bí agbóhùn ti ní chiama gbogbo kan yóò pé. Wọ́n ti fẹ́ sọ. Bọ́ọ̀lù mi ò bá lè sọ ẹjá bèrè lọ́wọ́ ìyá wa. Ìyá wa Deputy Governor. Báwọn ni ó ṣe máa rẹ́kùn owó ní sọ́fà. Ọlọ́run láà ṣe tọ́pamọ́ fún yín. Oore kan nìyẹn náà lọ́tọ̀. Àṣe fún yín àwọn ẹnìkan sì ń bẹ tó ẹ pé tó bá kọ́ gbangba ní yóò pé ojú orí yín orí gbogbo ń ti ń bẹ lára mi. Kọ́ bọ̀ ó kódà owó ti yín èsì lálẹ́ ń wò ní lọ́wọ́. Sakara lakun ma fi samawati wa ma fi al-ardi. Àwọn kan sì ní bá ń.
o le so fun yan wa si baba aleikum so ire tan wa ba ire tan wa ba tinata o ba go wa si awon ore yi fun wa o fun alore toju o fun ani teti o fun ani tese o fun ani towo o wa gbe enji kan sinu agbari wa iye la fi n control gbe si aye wa Sekoti seto wa ta ko min kulli ma zalitumuhu Olorun ni ko si te bere ti mo fun yin o min kulli ma zalitumuhu Eni o ba ti ko bere gangan lodo Olorun to ni ofo nko bo gbangba ni gbogbo wa o dojubu ore won yo se fun ni nsin na mo je di oba to daju Emi o wa ma o le ko loju o ore na o le gbe subu o toro ti ni o so ni gangan fun mu olorun wa pe ore po ah ah ko won bo yan lo ko ore na ni ko bi kulli ma zalitumuhu ope yi baba be si so npe diti dale a wa nbi bayi wa itawdu olorun wa ni tawdu ni matallahi la tusuha gbogbo ti mo se fun yen le ka tan ẹsùn ẹyìn wọn dáná oúnjẹ fún ọlọ́gàn jó orí ìwọ́ tó ń jẹ́ lọ́sàn bí ẹni bí ẹni bí ẹni tọ́tọ́ ọfẹ́ ẹ lè jẹun bíi kán ó tún dòru náà ìyàwó rẹ tún kó gbogbo ẹ kalẹ̀ náà ó tún parí ẹ ó tún wá ń sọ pé àáfàá wa ẹ má mà hara yín lè mà mo lè wà ń jẹ kí ni òun sí. Wọ́n yí tẹ̀wùdú ní mátàlá. Ọlọ́run yìí bẹ́ẹ̀ bá pẹ́ fẹ́ ka orin tẹ́mi ọlọ́run ṣe fún yẹn lè ka tán o. Ìnàlẹ́ ìsáàlẹ̀ ìjọ lùmọ̀ọ́ká fáàrùn. Aláhùn àgbà. Ìnàlẹ́ ìsáàlẹ̀ ìjọ lùmọ̀ọ́ká fáàrùn. Ẹyin èèyàn ọlọ́run lẹ́yìn ọmọ àti ìwé Ádámù ẹ̀yìn aláìmoore. Lọ́wọ́ lùmọ̀ọ́ká fáàrùn. Ẹ̀yìn aláìmoore gbogbo ẹ̀ náà láṣẹ fún yín ẹ̀ sì mú jẹ múra. Ẹ tún máa pariwo náà nípa àti ìṣe nǹkan kan. Kò tí ì tó bẹ́ẹ̀ ni tá a bá dẹ tí ó tó sí yín ayé ó sì sún yín. Ìnàlẹ́ ìsáàlẹ̀. Orin tó wá ṣe fún àkọ́kọ́. Orin tó bá jẹ́ mùsùlùmí. Orin tó ga jù láyé èyí bá jẹ́ mùsùlùmí. Àdúpẹ́ fọlọ́run. Àwọn ẹ̀dẹ̀ sí ń bá wa láyé a sì tọrọ lọ́wọ́ ẹ̀ ní gbangba ń bí náà ọlọ́run dákun jẹ́ àṣẹ mi a ti ṣẹ̀mí àbá àti ìṣẹ̀mí ẹ̀já tún tọrọ lónìí pé kọ́lọ́run ó jí ló jẹ́ àṣẹ mi ọlọ́run ṣàṣì bẹ́ẹ̀ fún wa ẹgbẹ́ lọ́gbà ẹ̀ jáde gbogbo ẹni tọ́ bá yẹ kọ́lọ́run sóore fún tọ́lọ́run bá sóore fún ọ dúpẹ́ bọ́lọ́run bá sóore fún ọ dókòó síbi tọ́ wà gbogbo tó o bá ní lọ́wọ́ o bá ní 100 naira lọ́wọ́ òkú sówó lù ní kò sówó lù ní owó wa sì ń bẹ bí ó wà owó wa wà bí ó wà ṣùgbọ́n wọ́n wá kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ká máa yọ ọ́nà. Ẹ ságbe kalẹ̀ ńbẹ̀ ẹ gbé kalẹ̀ ẹ má gbé lọ́dọ̀ ẹnì kankan. Wọ́n tó bá fẹ́ dúpẹ́ débẹ̀ bọ́ bá gbọ́ ọlọ́run á sì sóore fún ọ má dé bẹ̀. Ọlọ́lá sì ti ń kà ó, ta ni ó mọ ọ lọ́hùn-ún lórúkọ, ta
ti bebe olo la si ti ba a dupe fo olohun lo to a ti bebe olo la si ti ba a dupe fo olohun lo to a ti bebe olo la si ti ba a dupe fo olohun lo to a dupe fo olohun lo to to fun wa ladun eyi ta ba bebe nono lo ba ba ta ni o ko olohun lejo a dupe fo olohun to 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 fun wa ladun eyi ta ba bebe nono lo ba ba ta ni o ko olohun lejo ahaji wa zikrullah on baba ba wa kabi ji joko la da yin ni baje amin la da yin ni baje amin la da yin ni baje amin jo ta pale lenti wallahi oro te so bi o gbagbe ngba eni ti wan se lenti ni ti wa comment o wa ranti pe ah be lo ni lo to dada yin ni baje amin eni pare maye lara amin la to bi anabi wa muhammad sallallahu alaihi wasallam oko kan la ma gbese awon afon ni jira awon ka gbese lo oko kan ni ba ba gbe meji po le kan na ka subu e ma gbe lo oko kan ba mu eyin o gboke amin e gbo oke patapata amin e ji won so pe excellency mbo Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún yín. Amín. Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún yín. Amín. Àwọn àtẹ́lẹ́kàlà ayé àmúnú dáwé ló ha bẹ́ẹ̀ dé. Ọlọ́run la gbélé ayé kalẹ̀ ni a máa yí padà báyìí. A máa yí sọ́tún, a máa yí sósì. Bí ọba ti yí sí tọ́ba yí ọ̀dọ̀ rẹ̀, ọ̀yà ṣe dáadáa. Bí ọba yìí ti yí sọ́dọ̀ rẹ̀, mọ̀pọ̀ fẹ́ fagbára débẹ̀. Bọ́ ọba fagbára débi agbára náà ló fi jáde. Kama to gbe dada oro yin o ni dojuro amina wala nabi wa muhammad o wa lo soro baba wa kabiyesi aba yin dupe fọlọhun alhamdulillah aba yin dupe fọlọhun alhamdulillah aba yin dupe fọlọhun o ko ma nka won ba ki won ma mo lohun mi saba fe mo lohun tori won fi awon fake nkan kan kan awon èèyàn làwọn máa wà nígbà tó lé lú bẹ́ẹ̀ ni fèèkì ni. fèèkì ni bí bá ọba ti sọ báwọn àṣẹ àṣẹtìgùn àṣẹ tọ̀dọ̀ ọlọ́run àbí tiẹ̀. àbí ọ láṣẹ lára wọn lọ sọ̀rọ̀ wọn láṣẹ àṣẹ nínú. bí deputy governor bá sọ pé ogun aká palẹ̀ máa ń bí ní ìṣẹ̀yẹ palẹ̀ báwo ní kálukọ́ ọkọ̀ ilé bá a bá palẹ̀ mọ́ àwọn tí ó lè à ń bí. Wọ́n dàbà báyìí máa mọ̀ gan wọ́n ó tún láwà ní wọn wọ́n máa dá wọn lórí. Tọ́ ọba tó fi yín síbẹ̀ tó ní ẹ máa jó lórí ìlú ọlọ́run ọba ò ní jọ́ dàrú ka yín lọ́wọ́. Mo fẹ́ kí gbogbo yín tẹ́ ẹ bá jọ ba ní òkúse tí ń bí ẹmúlẹ́ẹ̀tì bàbá wa àwùjalè àwọn ti to ìgbésí ayé láti gbìlẹ̀ pé ọlọ́run ni mo mọ̀ ọlọ́run náà ló sì mọ̀ mí. Nígbà tí bá ń sọ fọlọ́run pé ìwọ ni mo mọ̀ ìwọ ni mo mọ̀ kò ní fi mí yẹn. Nǹkan tí bàbá dúró lé lórí wọ́n sọ ọ̀rọ̀ kan fún mi ní ìrètí ní ọ̀sọ̀ọ̀sẹ̀ yìí náà ni àbọ̀tẹ̀ tó kọjá. Ọ̀sẹ̀ tó kọjá MC Tony náà ló ṣe MC mbẹ̀. Wọ́n wá ń fi bàbá kan hàn mí àfáà wọ́n ní bàbá náà wọ́n ló ṣe dáadáa púpọ̀ wọ́n ní ọba kan àwọn oní. Olóògbé ni báwo ni kẹ́ni kan ọba náà wọ́n wà fún olóró wọ́n ní àwọn alẹ́ òkú àwọn ní àwọn làwọn owó sí ìmáàmù wọn á débẹ̀ pé tí ó bá jẹ́ pé alukoran ni bá ń jẹ́ alukoran ẹ súnmọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá súnmọ́ bẹ́ẹ̀ tí náà ò bá sọ lára yẹn sọ pé kì í sọ ara àwọn ìmáàmù ìjẹ̀kú yìí náà ni o so. Ọ̀rọ̀ ń wá dojúrú ìmáàmù Isa wẹ òkú yìí ọba náà wọn kò ń tọ̀ ọ wá wẹ òkú yìí ó sì sin. Nílànà Islam wọ́n wá gbọ́rọ̀ lọ́dọ̀ bàbá wa àwùjalè bàbá àwùjalè wa ni ṣé bí àfáà ń ti ṣe ni
afi ka ma dupe lowo e e afa na ma jolododo to si le wi baun ah ka ma dupe lowo e baba wa lawon fi lele kola boye oba bi an ba ti le so loko musumi to si joba oba wa joko toro abi ojoko te egun ko pe loro olorun njo oba ku a si on ni si musumi Baba de ti pass e won ta ko le nbe na won ti so fun mi ti te gu ye de tan te be ti won se ko ose meta se ju abi won ni bi ose meta seyin abi meji won ni jagure we abi eh won ni won sin pelu pe ase ti baba ju lele baba yunus la se kese won ni do ku na ni won tin ore ni kan o soro be ni help o ro wo ni mo lo wa baba ni etu je ni eh lemo je emo je atara wa je ma ogbo awon to nse bo won ye le won kuro nbe wa se gidi fun an e wa se fun an deputy governor da kun e ti se lori e se ri be yan ba ni se lo na dara ni o ma se o yo ko ma di fa be soro ni abi mo so fun an loyo ana abi je ta kon be nsa je ta mo so fun an lo mo ba ku lati ejo ye ti ijoba ni fo ti se eyan fo ba je da ko won di de na romo ni eyan bu le yin won yi Abuse ifa o ti soro lati ejo abi bi ogoji eyan apply pa won fe joba e wa ready ifa o da ko enikan kan nu gbogbo won eh be e ko fada nu ke ja so o to oro funra wa abi olorun afọ kan so re be islam olorun o ni je ka aye oba wa amin ola ni bi muhammad sallallahu alaihi wasallam so mo ki lẹ́yìn tí mo ti kí chairman local government mo wá kí bàbá wa arohis bíi ní yàrá bàbá ti rọba ńlé gbákejì ọba òun náà lọba bàbá wa náà ibùdó imam gbogbo akílẹ̀ ìjẹ̀bú àwọn ni ajókòó lẹ́gbẹ̀ẹ́ mi àbí ọlọ́run àjọwà lansarudin náà ni. Àjọ wa mọ́ná tí bá a ṣe kẹ́ni kan bẹ̀ wọ́n tí mo bẹ̀ lọ bàbá gbé sí ẹgbẹ́ ò láǹsàárò ní wọn àwọn òkú àárẹ̀ ẹbí sì láàmù láwa ń ṣe. Àtìmọ̀ wa mọ̀ pé ipò tí a wà yọ padà wà á kà wọ́n. Náà lọ́wọ́ padà kàn yìí ẹ sì dúró lórí ẹsẹ̀ yín. Báyọ̀ pé ìmáàmù mi àbí náíbù ìmáàmù mi la pè pé kọ́ ṣàdúrà bẹ̀rẹ̀ fún wa. Ọ̀tọ̀ ni tí ọmọ wí ó lè lọ gbé wútúbà kan tí ọjẹ́ tàlìjànú wá. Jùmọ́ngbò ó sì dé níbà. Bàbá sì débẹ̀ wọ́n ní asálà. Wà sálà. Bàbá ayé ò ní bàjẹ́ máa yín lọ́wọ́. Ẹ̀yin náà sì ní bàjẹ́ inú ayé náà. Bọ́lá Nàbí wa Muhammad. Ansarudin United Family. Ansarudin United Family. Ansarudin United Family. Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run ó dúró ti wa. Lẹ́yìn náà, wá ṣàdúrà fún àwọn àyà wa. Màmá wa olórí àgbà. Olórí àgbà. O rò pé bí ọdún láṣìá àjọ ń bẹ bí náà ni. Màmá dáadáa yóò ní ìbàjẹ́. Dáadáa yóò ní ìbàjẹ́. Ẹ jèrè àwọn ọmọ yín. Ẹ jèrè àwọn ọmọ yín. Ẹ lò rọrùn láyé. Ẹ lò dùnú láyé. Dáadáa yóò ní ìbàjẹ́. Àbí ọlọ́run àfọkàn so rẹ̀ bẹ́ẹ̀ ni ẹ bá lè ayédè lónìí kò ní ìbàjẹ́ mọ yín. Ìró òdùn ní ẹ sì máa gbọ́ sí gbogbo àwọn ọmọ. Bọ́lá Nàbí wa Muhammad. Bàbá wa. Oṣù yìí wọ́n ṣe 63 lórí oyè tó lè ṣe 89 years. Aláhu akbar. Ti bàbá wa bá. Tọ́ bàbá wa wọ́n ṣe 80 years. 89 years. Wọ́n dẹ̀ ṣe 63 years. Wọ́n ní May 10 o ni bàbá ó pé 89. So wọ́n sì ń wá ń ṣe 63 years lórí oyè pé àwọn jọba. Sáyé wá rí báyìí gbà náà. Ayé ò tí ì bàjẹ́ báyìí gbà náà. Automatically system táwọn fi bẹ̀rẹ̀ náà ni wọ́n máa bá lọ. Ẹ̀mí bàbá ó gún o.
Esaminike. Esamida. Emi baba okun. Oju mu si ni yugo. Gbogbo awon won won pata. Olorun o si won lolu. Amen. Enikan o ni se ru ara won. Arin baba pelu Olorun, Olorun ni joda ru. Arin baba ato Olorun, Olorun ni joda ru. Amen. Baba ti se kan iyanu ti pe. Allah wallahi. Eni wi ati mo ba wa, mo ma nsa dua fun baba. Tori baba ti se kan iyanu ti pe, ngba awon loselu kan wa gbowo fun ngba. Ani sele ni wi se je ma gbe lo. Awon ti oro nje je won po laarin ilu. Awon ba kan le ngba je won sowo. Nje ngba ti baba o wa gba nkan gba na, won lenu oro abi won lenu oro. O pari iyun na ni ibilo wa aqrabu lil taqwa. E se dede tori pe oni kan ni beru Olorun. Abi Olorun ka dara bu ma joko le baba. Amen. Oluwa je mi baba ogun ra abana Olorun. Je mi baba ogun ra abana Olorun. Baba wa sikiru a te to na udale wa mi. Je mi baba ogun ra abana Olorun. Olorun o se be fun wa Olorun nabi wa Muhammad. To leyin na mo wa ki gbogbo eyin mama wa o ki gbogbo eyin mama wa ta le se ma da ko yin sugbon mo woro ma da ko ya o mi ti mela ri alaja sidika tu se le oka eyin le fa de mi o bi o ba wa le se wole ri ma je wa kanu le nzo de ti deje bu bayi o ti deje bu o wa dorin e ko tu loko mi nje kodu koko olin bi oko re wa ko wa tun debi ko tun wa loko mi Olorun saba nsanu amen Olorun saba nsanu amen atun ati gbogbo awon aburo e dajo lu kanu dada eni kokun oni se tade amen Olorun nabi ko ma ha mai la haula la quwwata illa billahi aliyyil azim to awon ya wa Olorun ba nsanu yin amen Olorun sanu yin amen Olorun sanu yin amen ejo dun Olorun o da yin amen ejo dun Olorun o da yin amen ejo won ti daye ni ati je ansarude wallahi o ba ya isi se bi odi di odun mewa abi me dogun to fi nje ti abesi ti se na owo ndojuma abi Olorun eni deni ana amen e si ni pare maye lara amen oja dun tolorun da fun yin kun ni ba tun je o la haula wala quwwata inna billahi la ilaha illa to gbogbo eyin ya wa e samile meta jin sadura fun yin o adua na ni pe Olorun je jere awon omo yin o amen esa mi dada o amen Olorun ni so omo yin do ta yin o amen Olorun ni ko yin ara yin sira yin amen e jere won o amen e jere won o amen e jere won o amen to bi e ba gbe jere won lowo Olorun ni je tari wa sabi ki amen awon o je nbe o awon o to ra wa na wa awon na wa toju yin o wallahi e bi bi ma wa toju omo yin o olorun ma je tari wa sari ki awon o a jo je ni o amen a jo je ni o amen la haula wa quwwata illa billahi to mo ki gbogbo wa jama ni ilu jebu ode bi aku onu aku yedun Olorun o siju anu ewo wa awe tun de oko eni ti ngba oko eni ti ba ngba ni o Olorun ba mi ke are musulmi gbogbo ile Yoruba amen to bo sari ki ama Alaja Blasis ari je kola na wa oni bi mo si tara awe to
The role of governance and citizen participation in ensuring sound democratic dispensation. Ataralu. Lati ni je ki ijoba wa ara wa. Ijoba ara wa ko fese mule. To. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Masha Allah. Kutiba alaykum siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. You fe ko ju be yen lo aya completely imam ti tuma re fun an mo sala si won bi kutiba alaykum siyamu kutiba alaykum siyamu. Bọlọrun ba fe soro ko ma won ti o pe bo ba so pe ya ayyuhalladhina amanu eyin te ma mi lọlọrun ni npe won bo ba pe ya ayyuhannas eyin onigbagbe nu eyin to pe ba se yin lore e gbagbe ba ba tun se yin ka na ngba ara ba tu yin na e tun gbagbe sugbon wa npe awon to gbagbo ni bi aye Ọlọ́run lẹ́yìn tẹ́ gbà mí gbọ́. Ayú alẹ́bínà àmàlú. Ẹyin tẹ́ pera yín Mùsùlùmí òdodo. Ayú alẹ́bínà àmàlú. Kú ti bá aléyìnkú mu sí ẹ̀. Kú ti bá aléyìnkú mu sí ẹ̀ mú. Ọlọ́run lá ṣàwẹ̀ dáà nígbà lọ́wọ́ ìyàwó Ramadan. A ṣe ní ọ̀ràn àyà lórí gbogbo yín. Kàmá kùtì màálà lẹ̀mí ìdàmí ń kọ̀ wulẹ̀ kọ́. Ọlọ́run ni mi ò fi bínú yín o. Àwọn tó ṣáájú yín àwọn bàbá ńlá bàbá yín bí mo ṣe ṣàwẹ̀ yín lọ́rùn àyàn fún wọn náà nù. Láàlákò tàtàkù náà. Láàlákò tàtàkù. Ọlọ́run ni kò sí tó jẹ́ iṣẹ́ lọ́rùn àyàn nítorí kẹ́ ẹ lè bẹ̀rù èmi Ọlọ́run. Afẹ́kólówó ọbẹ̀ ẹ̀rù Ọlọ́run lásìkò yìí kí tálíkà ọbẹ̀ ẹ̀rù Ọlọ́run ẹni tó rí jẹ́kọ́ bẹ̀rù Ọlọ́run ẹni tó rí mọ́kọ́ bẹ̀rù Ọlọ́run ẹni tí ò ní kankan rárá kò nù ó fi bẹ̀rù Ọlọ́run ṣe wọn àbá tó bá ní lágbára. Láàlákún tẹ́tẹ́kù. Láàlákún tẹ́tẹ́kù náà.
جل ملام لعلكم تتقون الله لعلكم تتقون اقبلوا ولا جماعة يو وو ري ميجي جوفو يو قالوا ولا يقالوا لك سي يقالوا لك سي لعلكم تتقون Olorun ni e ti beberu emi Olorun e ti bi pe mo so nkan di or ebi mo so do ranyan leyin lori Olowo ogboro tori ko ni lowo koko won ma boyan bo ba boyan Olorun ni gba eni won ni o boyan to eni are nse ni ani o boyan Eni ti o le je kokan ta mani sin ti o bo nje ohun go ti e lo lenu e ma awon lo le ma boyan yi wa se wo to lagbara ta la fi a wa lara re lo wa so pe he owo kuku nbe eye melo le fe ki nbo owo to ma fi bo won ni bo lo ti ri olorun la alakum tatabu لعلكم تتقون الله لعلكم تتقون أيام معدودة أيام معدودة 29 أبي كيف 30 أيام معدودة Giza we ta ki mele ta so pa ngba agba biribiri agba biribiri agba kiriti Olorun ran leyin leyin bo ba fi awe ojo alamisi ati ti Monday to ba fi ran ti Olorun to fi ntoro odera fun rara re laye bo ba ki awe mele to so pe wa fe gbolosu meto fe gbolosu merin olosu marun olosu mefa iwo lo ma ndo wa Kò sí lè torí ẹ̀ fún ọ ní tó ń béèrè. Ayé màmá dúdé tí. Kò lè torí ẹ̀ fún ọ torí pọ́lọ̀ kò ní kọ́ sọ́mà. Wọ́n láì kò ní kọ́ sọ́mà. Kàkọ́kọ́ dọ́ ọlọ́run máa pẹ́ lórí awọ máa pẹ́ lórí iná fìlà wà láì ọlọ́run gbogbo ń gbọ́ ń tọ́ ń sọ. Ẹni tí sì ń sùn di ọ̀dẹ́ẹ̀dẹ́ aago mẹ́jọ àárọ̀ tí ó tún wá lọ fi orin hánu. Tí wọ́n máa wá kí pé ṣé. Ẹ jí dáadáa láti àní dáadáa láti kó dà mo sun ara mi náà. Kìí ká sùn bá o. Ẹnìkan sì ti jí látago mẹ́ta òru. Ẹgbẹ́ ń bọ̀ yẹn lẹ́fílà tá ń tún fatẹ̀sùn bá ìyá sàtàrù, ìyá sàtàrù, ìyá sàtàrù. Ọlọ́run á ní ìwọ̀ sàtàrà rẹ̀. Ayá màmá dúdé tí. Ọlọ́run ní ọjọ́ tó lóhùn kalẹ̀ gbọ́dọ̀ fi gbà á. Fàmọ́ kẹ́lẹ̀ mi. Ọlọ́run ní ọjọ́ tó ló ń kalẹ̀ fi gbà ó ẹni tó bá wá ń sàárẹ̀ nù yín kọ́ fà wẹ́lẹ̀ iye tí ọba lè gbà kọ́ máa bọ́ tálíkà kan kọ́ máa bọ́ ẹ̀jẹ̀ kan yóò ń tọ̀ wọ́n yóò dáadáa. Ó fún sáàrí ó fún ní sínú ọgbọ́dọ̀ léètì. Oúnjẹ gidi ni o. Ẹni tí ń sàárẹ̀ nìyẹn. Bára rẹ báyìí ti yá. Àwọn èyí tó ọmọ pé ẹni mọ bọ́ gan kò tiẹ̀ yá ni òṣòwò lọ́wọ́ mi mọ́. Gbogbo èyí tó bá kù lẹ́hùn, ọ̀yà lọ san padà. Àwọn aláṣàfàrí fa ìdẹ̀tún mi ní àyàmì ní òfòrò. Ọlọ́run ní fàrí ìdẹ̀tún mi ní àyàmì ní òfòrò. Ìwọ tó wá jẹ́ pé ọ̀rọ̀ pé inú rùn ọ́ ni kìí kan ṣe ọ́ ní kankan ni. Bá bínú ṣe rún ọ́ ní tún lọ. Bínú ṣe rún ọ́ ní tún lọ. Èyí tó ọba ti lè gbà ọ́ dá padà. Bọ́n bá sì wà ní kéèṣẹ́ ìrìn àjò Ìbàdàn o, Ṣìjẹ̀bú o, kéèṣẹ́ ìrìn àjò Èkó o, Ṣìjẹ̀bú o, kódà kéèṣẹ́ ìrìn àjò Kánú o, Ṣìjẹ̀bú o. Torí ń gbọ́ Ọlọ́run bá sọ pé àwọn tó bá rìnrìn àjò
ẹni tó rìnrìn àjò tí ọmọ ìgbà wo lórí lè débi òun lọ òun la ní kó dín àwẹ̀ tí ó sì mànà kọ mọ bí ìlú ibẹ̀ ṣe rí kọ mọ n tó lè rírà jẹ lọ́hùn kò tún wá mọ iye ago tóun wọ́n sọ̀kalẹ̀ lọ́hùn àwọn oníyẹn nìkan àwọn ni a lè máa dá àwẹ̀ padà. Má ṣe Allah. Bàbá ọ̀ wà ní àwẹ̀ yẹn tó ló ń pa wá láti òun náà ni ká ṣe déédé. Ká ṣe déédé láàrin ara wa. Kúnú kọ wá mí dá. Ṣòlíláyé ṣọ́hádá abilẹ̀ Kristi. Ọlọ́run ni ẹ ṣe déédé. Ayà kan bẹ táwọn ìmáàmù máa ń kà fún wa lójọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ. Wọ́n ní iná ńlá ayé amúrú ń bẹ̀rẹ̀ àdùn. Iná ńlá ayé amúrú bí adìmí. Ẹ ṣe déédé. Àpáyín láti ṣe déédé. Wọ́lé ìṣiṣẹ́ ni. Ẹ ṣe dáadáa fẹ́ni tó ń bú yín. Wọ́n fi ń tẹ́ ìlú Kòròbá. Aládùúgbò yín ẹgbẹ́ wọn mọ̀ yín sí dáadáa. Wọ́n yẹ ní àárín ìlfà àṣà. Ẹ sì kúrò ń bí ìwà àbàjẹ́. Wọ́n lò ń kárí. Èébẹ̀ mi kọ̀ tí wò ní fẹ́ má fi lọ́mọ nìkejì. Wọ́n bá kí i. Tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀. Tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀. Yẹ̀ẹ́ tókó. Àwọn akẹfẹ̀rí Maka. Lásìkò ànábì wa Muhammad. Nígbà wọn bá fẹ́ bára wọn sọ̀rọ̀ wọn wàá fi etí kóra wọn lé wọn fẹnu kóra wọn létí. Ànábì wa lẹ́rù ń bá wọn. Ọlọ́ni wa ànábì kí ni ń bọ̀ lẹ́rù ni wọn mọ tí wọ́n ń sọ. Ọmọ jẹ pé wọn dà lúrú ni ọlọ́ni wọn ò lè dà lúrú. Mo lè dà lúrú. Ìwà láti ìlú ìlọrin fún láyà ikú òfin bá ànábì sọ. Wà á sí rú kọ́lá tó àwé jẹ́ àrùn bí. Iná hu alímù bí sáà ti sùdù. Àwọn alímù bí sáà ti sùdù. Yá ni dàmá lè mú. Wà á sí rú kọ́lá tó àwé jẹ́ àrùn bí. Iná hu alímù bí sáà ti sùdù. Ọlọ́run lémi ọlọ́run mo máa ń tó wà nígbà ìyá wọn tó wọlé ìtàn gbẹ́nu síra wọn létí wọn. Ó kọ́ oyè mi kedere. Gbogbo ẹ̀ ní mọ̀mọ́ wọn ò rí ìdùnnú kan sápamọ́ sí. Àlímọ̀ ń bí láti sọ̀dọ̀. Ǹjọ́ ń bẹ nínú gbẹ́ ìyá wọn èmi ọlọ́run rí náà rí. Àlímọ̀ ń bí láti sọ̀dọ̀. Aláhùn agbára kẹ̀mí ẹ̀. Báyọ̀ ni a ní fà ṣẹ́ ìwà mú kárì. Ọlọ́run ní ẹ jìnnà sí gbogbo tẹ̀ ní fẹ́. Ẹ má fi lọ ọmọ ẹ̀ kéjì. Yàní àní ìfà àṣà. Ẹ sì jìnnà sí wa àbàjẹ́ má pé ìyàwó oníyàwó torí ni a bá pe ti ẹ náà inú ọmọ bí ọ ò ní gbà. Wọ́n lò ń kárí. Ànábì wa Muhammad. Ó ní kú lu àdúwò tẹ̀fùnà wà àdúwò fàríjìlá tẹ̀fùnà. Gbogbo ọ̀tá ní ọ̀tàn. Ọ̀tá akólé ẹni. Agbaṣẹ́lú ẹni abanilókọjẹ́ gbogbo ọ̀tá wọ̀nyẹn ní ọ̀tán bá a bá jókòó tá a bá parí ẹ̀. Ṣùgbọ́n àdúwò fàrj. Ọ̀tá tí abẹ́ bá dálẹ̀ kò ní parí tó fi dọ́jú àlèkìyà mọ̀. Wọ́nyẹ ni àníìfàṣà. Ìwà àbàjẹ́ ò gbọ́dọ̀ sí lọ́wọ́ rẹ. Wẹ̀lmọ́ kẹ́rì. Bàbá. Ọ̀n báyàwó rẹ̀ jà lọ jẹun lọ́ọ̀lọ́ sínú ilé mọ́. Gbogbo tí a ń ṣe ní ọ̀jẹ́ nǹkan tó lè jẹ mọ́ bọ́ bá ń bọ̀ ní ọwọ́ akó máìmáì dé. Ọwọ́ agbé máìmáì ibẹ̀ alájà bá gba ńkú lẹ́wọ̀n àti rélé yìí bá a ti ti wà ní ilé àná. Ẹlẹ́mìí méje lélẹ̀ yìí. Ẹlẹ́mìí wọ́n máa ń náà máa ka ẹ̀mí rẹ̀. Wọ́n yẹ ní ìwọ ọkùnrin tó o ṣe bẹ́ẹ̀ ọ̀ láàwẹ̀ o. Ọkàn hùwà òfò lásán o sì ṣòfò nú ẹ̀. Yẹ̀ni á
Iwa bajẹ ise bajẹ iso bajẹ ko gboro si lowo musulumi wali mo kari agbogbo nte mi si ko ma fi lo mo ni keji wali badi o si feran yoba te o ba eyan buri eyan bu yoba ta ni lori le biru awa yoba ni awa ni kan la ni ogba re kereke ka soro anaju mi ki odumo to ma yo ba si fe an ma jo lo se yan re ni wal bagi dembele ku ote e je ka wa yo bo mu kuro e je fe ran ara wa e je ka fe ran ara wa election ta se lo yi wallahi tallahi ati bi ala alabuku adi alabuku loju awusa laye laye pe asan yo ba won awon dan ba san da wo fi won yi a mara kunya a mara angeli pe asan yo ba ti ase won kaka we ni iwe la ri won ti won lopon lori o ni la ka e won feran omo ya won omo ya won wa ba won pe jejeje lodo won won si je male e ri bi aboro ara wa de baba wa se joba na nkan ni sin o abi ka jo mo yi do ra wa adua kan wa ta gbagbe ngba ta gbe eh Buhari sayi se baba la fi gbe wole a wa ran ti ka sadua pe gbogbo en ti o baba Buhari se joba olohun ko se won le yan ri a ran ti sadua na ko sa je president yi o la gbo do se lori Tinubu ipe gbogbo en ti o baba se joba olohun ko se won le yan ri awon ajo ko ti lo awon akaba ko le won ku o la so rocki to ra won o ni se won o ni se ti an joko ti nu gbogbo ona wo la fe fi se joba anabi wa muhammad ona se joba anabi se je president orile ede re kilo fi tolohun fun anabi muhammad eyo mba anabi ki ngo e pari wa anabi soke wa gbowo re to koko juwo si anabi ba yo si mama anabi se joba baba ti le duwo lori e a ri joba wa se ijoba ti o si tura ni sumala ije pa tete le tolohun ajita anabi muhammad a ni bi an lo o a ni bi an lo e wo nigeria ni gba ti bere gbogbo ba se ju suke ni pelebe na ni ba wa ni wallah a ti e ro lo to kankan a ni na lati ejo yi to stable era ni gbogbo awon ma ta bi pata gbogbo na ti ma slogan hope never hope never ni gbogbo gba bo la ti fe se joba yi ti o fi ro wa lorun olohun ti gbe fun anabi muhammad olohun ni wa anabi joba ni mo pe le olowo iwo ni president orile ede re ma afa allah wa la rasulihi min ahli alqura ma afa allah ala rasulihi min ahli alqura bani wo bi aya yen ba wa e je ki deputy governor ko ya ko sinu wi e ko mu lo ma afa allah wa la rasulihi min ahli alqura falillah mo fe kayi jama ke fara bale nta ba so nbi e je ko wa record e fun anfani awon to fe se joba sayyidina umar o se ijoba le je pe ni gbogbo ijoba awon sahaba ni muhammad o se eti ti e dabi ti sayyidina umar sayyidina umar bo se kanta to yo ni ọgajọ oru iṣẹ tó bá gbé fáwọn aráàlú iṣẹ tó bá gbé fáwọn òṣìṣẹ nílùú pé ẹtún bí báyìí ṣe ẹtún yìí báyìí láàrin òru ọgajọ oru ni ó wà ní mọtò tí ó lọ wo gbogbo ẹ ẹsẹ sì làwọn fi rìn gbà náà. Quran chapter 59 verse 7
Surah Al-Ash. ما أفا الله ولا رسوله من أهل القرى. ما أفا الله ولا رسوله من أهل القرى. فلله. وللرسول. الله أكبر. ولذي القربى واليتامى. ما شاء الله. والمساكين. الله. وابن السبيل. الله. كي لا يكون دولة بين الأغنياء منكم. والله ما بات اليوم لو تي القرآن يبقى لي والله يا جي يا تابوني. Papa yi lo awa yo bayi ta lagidi ya ta lagidi omo na ejide awa nikan ni aye gba rorodo wa nbi bayi leyin esin islam ko si esin mi ma ina dina inda allah islam olorun lesin ti mo approve ti mo pe lesin to je pe mi ni mo da fun ara mi islam ni من يقتل غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. Olorun le yan ba lo si esin mi leyin esin ti mo fun Annabi Muhammad leyin esin ti mo fun Annabi Ibrahim leyin esin ti mo fun Musa leyin esin ti mo fun Isa mo wa pada wa gbe le Annabi Muhammad lowo sallallahu alaihi wasallam Olorun ni lan yo ke bele ni o ba se esin mi to ya to si mo ni da lowo e Allah wa ni yesin lowo re wa wa sele akhira tori gbogbo to gbe lati aye mo ni gba lowo e awa muslimo na la wa je pala pala yin afena ara wa esin wo le tun wa fe gbe re yin sesin dawon eni kan wa nbe je nso gbe be ba fe dibo edibo fun ile olohun awon yi ni Fún òsì nílé ọlọ́run. Ọ́ọ̀lù ni wọ́n ní. Kò sí ti jẹ́lé ọlọ́run. Ó ní olúwa sọ yí pé ẹlẹ́sìn ọ̀dùn wáyé. Ẹ̀dà jàmá, ọ wáyé àbí ọ̀ wáyé. Èyí tó sọ pé tí ò bá tí ẹ̀yọ̀ wọ́n ti wọ́n wáyé. Ó sì níbi Tinubu bá wọlé. Olóhùn ni babaláwo. Ẹ wá dákun níbi èyí tó wà, èwo ló fi yàtọ̀ sí babaláwo. Ma afa Allah wa la rasulihi min ahli al-qura. Eh falillah. Falillah. Ma sha Allah. Wa lirrasuli. Ya ma nu lo ka gbe ti wa a ge wa dikrullah. E ma gbo ntorohun yo. Bi e ti tonu. Deputy governor. Emi yin ogun bi e ti tonu. Bi e pe ni ba to be. Ẹ rí pé ni wọ́n bá tún dé ojú ẹsẹ̀ yíhun náà ń gbé ọba jẹ́ pé ìlú farabalẹ̀ ara tútù ẹsẹ̀ tẹ́yìn bá gbé náà làwọn èèyàn máa tẹ̀lé. Ọlọ́ni máa àfa Allah wà náà rọ̀sùn ní ààrẹ. Fọ́lá. Ọlọ́run ni wà ní Muhammad. Gbogbo tí bá jẹ́ minerals resources ti ń bẹ ní orílẹ̀-èdè rẹ̀. Fọ́lá. Fọ́lá. Gbogbo ọrọ̀ ajé ti ń bẹ lórílẹ̀-èdè rẹ̀ tẹ́ ẹ lè mú sowó tẹ́ ẹ fi lè gbádùn. Tẹ́ ẹ máa jẹ, tẹ́ ẹ máa mu, tẹ́ ẹ máa gbádùn, tẹ́ ẹ lálàáfíà. Ti n bẹ lórílẹ̀-èdè rẹ. Fọ́lìláyì. Ọlọ́run lé mi ọlọ́run ni mo ní. Fọ́lìláyì. Èmi ni mo ní gbogbo ẹ̀. Ahẹ́. Wọ́lẹ̀ rọ̀súlì. Ìwà nẹ́bì, mo tún wá fún ọ, mo tún fún ọ ní opportunity tirẹ̀ náà pé mú tiẹ̀ mẹ́. Mú mẹ́ orílẹ̀-èdè tó ń ṣáájú fún ni, mú tiẹ̀ náà mẹ́. Èyí tẹ́ ẹ dìbò tí wọ́n dìbò fún yín tẹ́ ẹ wọlé
Falilayi wa li rasuli. Governor ni pointi e. Deputy ni pointi e. Commissioner ni pointi e. Chairman ni pointi e. Oda awon chancellor won ni pointi won. Awon senator. House of Rep, House of Assembly. Onikaluku ni pin ni pointi e. Ti an ba mu ti an ta. Walillahi walirrasuli. Nipa ti wa nabi ti mu. Walil qurba. Awon to pelu re la won ta deruko won yi ja won lo omu ti won. Waliyatama. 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 O se se wa kan ru mi omo orukan. Waliyatama. Gbogbo temi ni en je male bo ba rojo arijama won fi daada ti won ti an ko lo. Tọlọ mba ko mo fun won o gba lo won mo fi kun temi wali atama gbogbo ona bi na tọlọ mba ni won wo tele tele won wa gba won gba ewu owo won e to da won gba e to mi pada ni waju olohun won do ma bi jana won si ma lo si na wali atama awon mo ruko e toju won en ti oni ya ti oni baba eyan ba wo ru mi ji ti joba kan ba wo mi ti o le toju mi a rojo re la le biya walillahi walirrasuli mo ji tun ro mo oru kankan kan ti tun be ni bayi mana a be me mi na sa mo wa legbe yin emi lo wa legbe ni ni baba o ni baba e boya re nbe Omo oruko eti e ni ba won se ri. Omo wi be. Omo wi be. Iye yo mo yo mo yo gugu. Wa yo ra ra e se. Wo de waju won bi an ba wo ti a se si le wu bayi. Mo bere ni bo mi su na bi o si bi. Waliyatama. Waliyatama. E gbo Olorun se to. Olorun le mi ni mo ni gbogbo olukia orilede. Wali rasuli. Iwa nabi mu ti enbe ko di meji. Wali dil qurba. Awon ti an sunmo ti o bo si se di fun gbogbo won leto won. Waliyatama. Awon mo orukan toju wa. Àwọn atẹ́sì ìjọba lé lórí tá à láǹfààní láti wọ́. Àwọn òní ìdí àti wọ ọ́fíìsì yìí. Lóòótọ́ Ọlọ́run pa. Àbí Ọlọ́run má bínú sí wa o. Má bínú sí wa o. Àwọn tó bínú sí ń dọ̀hún pọ̀ Ọlọ́run máa bá wọn sọ̀rọ̀. Ó ní àhún yẹ̀sì mú nara mátàrọ̀ fi. Àhún yẹ̀sì mú nara mátàrọ̀ fi ká. Nánú kò sọ́mùnà. Nánú kò sọ́mùnà. Ọlọ́run lẹ́yìn tẹ́ ń ṣèjọba wọ̀n yìí ẹ̀ ń lérò pé yín lẹ́ẹ̀pin á sì kí fáwọn èèyàn. Ẹ̀yin kọ́. Ẹ̀yin kọ́ lẹ́ẹ̀pin á sì kí fẹ́ni kọ̀ọ̀kan wà. Ẹ sì sí ẹ̀yin ni Bọ́lọ̀hún ó pin fún wa. Màyí sẹ́tọ̀hún fi láyà ti dòdì. Ọlọ́run láwà láàpin. Ìbá wa là ń tẹwó fúnra wa. Ta ni ń pin? Àní ta ni ń pin? Àbọ̀ ọba jùgbà gbọ́dọ̀ ní pin ò ní ṣe wàhálà. Àbí àwọn tí wọ́n wà ní mi ti ń. Ní ti Central Bank. Àwọn tí wọ́n wà níbẹ̀ ti ń pín ti owó. Bí a bá síwọ́ nírọ̀lẹ́, ẹnu bí wọ́n gbà kọjá, yóò bo gbogbo ara wọn lè kedere. Mo rí pé kò sí kọ́kọ́ lára wọn. Bẹ́ẹ̀ni bá sì wà nù létí mò ń ṣe yá sàtà, yá rasa, yá lati, yá rahman, yá wahab, yá wahab, yá wahab. Bọ́ndù tuntun lọ́hùn yẹ fún àwọn ẹni wọ́n ó gbé wa. Mayí sátà ń fi láyà ti dùn yà.
Olorun leyin de nti joba won yi ke ese yin le pin asiki fun a eyin ko le pin Olorun ni opin eyin ko le pin se Olorun ni opin ma isata un fil ayati dunya en le ro pe mo e ngba won ko owo le ma ko ko sori le de tan pe se ru ta se lajun pa agbo opo agbo Nigeria a mo fe nu ora o eyan ku tun po laarin wa ni o ba je be ebe mi elele mo wo ngba ta nsoro yen pelu awon ile mamlakatul arabiyatu saudiya won ba won ara maka soro ara awon authority ibe ni pelu won ajo nsoro won o wa nrin mo ni kini wa npa leni o ni awon so pe ni ilu yi won mi won fun eni owo yi ni banki mo wa fun ile ti o to yin bi won ka le lo o le wa ti je mo ni awon bo ni kini ijoba ti yin lodo o ni odun keje ni yi ta won ti je ni owo owo ta won je yi on circulate eyi ti old one o je old one awon tun na mani ijoba awon ni o ma sa eyi to to jagboku ni o ma sa wole awon o le mo gba ti o sa ni ola to na gbogbo e te di sin ni awa si se njo kan ti won fo odun meje odun me dogun se labage fawu moro ma mi yi lo o ma yi han mo ni di owo mo han fun ni check 200,000 lo ba gbowo iwa bank gbo odun won da joko o wa se baba nbe nle o ni awon wa nle yi di aba baba soro awon omo mo na so manager atawon eyan meta kan won wa ni awon je merin awon ma yin mere ri agbiyanju ari lorukọ ti wa agbiyanju ka fun yi ni 20,000 wallahi bo te so tan bi a se so tan bayi mo se manager ni soro yen f mi ni 20,000 ti ri check ti mo ko lomo nowo bi mo se ko na ni e se gbe le lowo bi igboro ba sample yi lara rin e wa e mu le lo ko ma mu bo ere ni baba pe o wa bi bi ose keji mo sa ara awon eyan in ba jere lo mo ra awon eyan ni banki ero to lo kan aye o tun le na ni mo ba tun wa ni ki omo yi mo wa fu wa ko na awon to wa pe won bo se ma pe won ah ni we ni o check do ni ta mu wa abi mo ro bo ti to mu wa ah won ni baba e da ku tori olohun e abe yi e wo afi wakati marun maka madina asinda oni te tun wa le ni bi owo yi 11,000 la nfa wo yi na lo pa so na be ni o pa ni sa ta mo bi ayati dunia ayati dunia mo wa nbere bere lo won pe igba ke eyan ba wa si bank te ba fun ni 1000 se ko wo ko wa ni se ko ni wo ko pada ale kini die ni po wa si be yen awon agbalagba ti en si lo tan na lo re fara wa won ati egun won ti e le die die bi ya iya kan be o mi to gbe nbere pe sa awon omo won de wa nle o won de wa nle o e ba bi re ti won ba irowo kankan gba a ma bi a fe wo loni o so iya nle bayi lo le o si pa igi aru apo ta la kasi ta lo se saba emefele emefele le o si ita o ni gan na lo ko so na me na o ma i sha ta ho bil hayati dunya Nyamdi wa mema ko sile o. Ah! Wa wa fa na ba do. Mi o ti de be yen, mi o ti de be yen. Mi o lo be yen ma afa Allahu wa la rasulihi min alil qura. Wa la rasulihi min alil qura. Alil. Olorun le mi mo
ni gbogbo e wa nbi wo na ni nbe walidil quruba awon to sumo de jo nse joba awon na ni ti won awon mo oruka wa na ni ti wa nbe fun wa walimasakini olon lawon ti o tiju rara ti won bere awon talika e fun wa anemi ni be yan ba wa lori esi lori eje o wa so kale o wa lo hun toro sala anemi ni e fun e mo boye esi nikan lo ku pelu e oni nkan kan mi ma anemi ni e fun aha wa buni sabili awon to na ti dima awon wo lo na dima awon lo na dima awon retirees won ti sinjoba pelu pelu run dudu ewu ti wa de agbara osima won to njo kan ni bada won yan lo gba pension won pension ye kaluku to baba kan wa ni abi o ba je ya ti joba ibi nje won ah o ti mo fe gbe o to nkan owo bi an fe fun mi lowo ni o ni o le ni 30,000 lo o si bi iseju meedogun lo lo ba ni oyin ko be na lo ti badi lo le won ro mi le lori oku e yan gbe mi wa bo ni sabi ah mo gbo wa bo ni sabi awon omo oju ona awon to na di ma e da won lohun e da won na o ni pe nbe gbogbo akola se lo office ti gbogbo lati se lo office ni awon ma wa yen ti ka iwe kale yi gbogbo awon ma mi mo so fun eh oro mo mo gba fe ti bi ipolo je ma sa ko si be mo gbogbo yin e lo ku dokoreti be ba de elenu oro be ba ti de bayi elenu oro e be ko be ba de gbogbo omo te da ni mo sa bi ona te gan ajoba le mo mo so mo so fun walidil quruba waliyatama walmasakini olon lawon ti otoro ti won o ni loju ti lati to e fun won ti won wa buni sebi awon to na di ma awon ti won o lero paju a le gba nbo mi ma bi bọlọrun ba sanu eyin na funra yin sanu won kai la yakuna dula tan bainal akniya imiukum e pariwo olon jama gbogbo ore mejeji o ki o fi pariwo olon si Olorun ni n to je nso eleyi fun iwa Nabi Muhammad. Kay la yakuna la yakuna dulatan bainal aghniya bainal aghniya imiku nitori podo yin la po gbogbo e wa ọjọ́ yín la kó gbogbo ẹ̀ pamọ́ sí kéèlà yakuna dùgùlẹ́tàn bẹ́yìnà adìníyà ìmí n tó jẹ́ sọ fún ìwà náà muhammed kẹ́ ẹ̀ gbọ́dọ̀ dájẹ́ o kéèlà yakuna dùgùlẹ́tàn bẹ́yìnà adìníyà ìmí o kó allahu akbar kéèlà yakuna dùgùlẹ́tàn bẹ́yìnà adìníyà ìmí Olorun leyin te si to be gboro daje gbogbo wa ile gboro pinle sanu araalu e sanu araalu eyin won le sanu araalu olorun yo sanu joba mo eh sugbon ba wa araalu ta ba so pe olorun yo wo loro yi oyo o yin se pe ka so lo san iko mo ti si ki ile o tusu wahala ta se waju olorun ni mba wa leru ka mo baje kíse tọ́nà ọmọ taari wa síbi tí ó ti bàjẹ́ kò sí nǹkan kan wàláhi tàlà kéèlà yakuna dùlẹ́tàn bẹ́yìnà agniya ìmí nǹkan. kéèlà yakuna dùlẹ́tàn bẹ́yìnà agniya ìmí nǹkan. ìwọ bá ń yà haramu bá ọ bá fa tẹ̀sùn báà lóṣù mẹ́ta ọlọ́run ò ní dáhùn. Tálíkà tó ẹgbẹ́ kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ tálíkà tí ò rí nǹkan kan kọjá tó dùn rí
wallahi bo ba be ta ba kai la kan to ba pe laarin alasari si ayila ni wo lomo so ko dara fun lagbaja ko dara fun umudu dunya arba ma sha Allah bi ilmi al ulama gbogbo nton da wa la mu lorilede yi awa la wa la ra wa ibada ka fe ran ara wa eyi te se lu e fe ran wa ẹgbẹ́ ràn wá awátaàsì táwa náà wà lé ẹjá mú kinní kan kú lọ́rọ̀ wa ẹ̀yìn tẹ́ẹ̀sì fẹ́ẹ́ ṣèjọba gan yẹn kọ́kọ́ mú kú o. Ẹ má jẹ́ àdìbò fẹ́gbẹ́ mọ́ èèyàn ni ẹjẹ́ àdìbò fún èèyàn owó tá a ń gbà tá a ti ń gbà láti ọdún yìí 5,000 10,000 ẹ̀dẹ́kùn tá a bá yé gbà ó sì yán pa wá o ẹ̀jẹ̀ abára wa sò ó tọrọ. Kèyí láyọ̀kú nàdúràtà bẹ́ẹ̀nà lé àkìmíyà àkìmí oko. Àwa ní sínétọ̀ lọ́dọ̀ wa ń bí àbí bẹ́ẹ̀ kọ́. Àwọn sínétọ̀ wa báwo ni wọ́n ṣe ń ṣe. Ṣé wọ́n ń wọlé? Ṣé wọ́n ń sọ fún wa? Wọ́n ń sọ fún wa pé táà ń mú bọ̀ láti ibi àwọn lọ nìyí. Wọ́n wá ń jábọ̀. Tọ́ báwọn àtìjẹ̀bù yìí bá ń jábọ̀. Ó ṣe déédéé bí wọ́n bá ìjábọ̀ tẹ́ ń jẹ́rìí wọn. Ẹ sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè. Ṣé ẹ rọ́bọ̀ wa? Ẹ rí i. Ìjẹ́ para wọn náà wọ́n ń jábọ̀ fún wa bá dé. Wọ́n jábọ̀, wọ́n ṣe títì, wọ́n ṣe lọ, wọ́n ṣe sọ́láìsì. Owó làwọn fẹ́ gbà, owó làwọn láti fẹ́ gbà náà. Àláì sẹ́nẹ́tọ̀ sẹ́nẹ́ lẹ́kọ̀ọ́ mi. Wọ́n gbọ́. Kéyìlá ìyàwó wúlẹ̀ dùnkù lẹ́fẹ̀. Wàláì owó ṣe títì, ó pọ̀ pọ̀, ó ṣe ná. Àwọn sínétọ̀ tó ń ṣe àwọn ilé fẹ́ gbà. Àwọn fúnra wọn ti ló kọrin. Gbogbo sínétọ̀ tó bá ṣe dáadáa ẹ mà kó ló kọrẹ ni. Bá a bá sọ̀rọ̀ àwọn sínétọ̀ sẹ́ nílẹ̀ ìjẹ̀bú ń bí. Èèyàn sáni èèyàn ni. Lẹ́kọ̀ Mustapha. Lẹ́kọ̀ Mustapha. Ó ṣe dáadáa wàláì. Gbogbo tí ń bá ń ti ń wo òun fún rẹ̀ ní máa ń wù gbogbo ọmọ yẹn kejì. Wàláì dáadáa. Òun fún owó ó ṣe títì. Ó ṣe títì ó ṣe ná. Mo béèrè lọ́wọ́ ẹ̀. Mo tọ́ a ní ìtí bíbà yìí. Wọ́n ní ìwà àwọn kíláàsì tó tún wà yìí. Lẹ́kọ̀ọ́ Mustapha ló ṣe. Bẹ́ẹ̀ni, ó ṣe gbogbo títì sí bíbà. Gbogbo títì ní ṣe káàkiri. Gbogbo títì àti iná sólà. Sáwọn yòókù náà jábọ̀ àbẹ́yọ ẹnìkan lẹ ní. Náà wínú. Wọ́n bá ẹ̀ẹ́dá kó mo rọ̀ súnú. Báwọn akọ̀dọ̀ wa náà ń bá darí délé. Nǹkan tí wọ́n máa ń ṣe. Aláwọ̀ ìgbà ẹ gbìyànjú. Báwọn àtọ̀dọ̀ wa náà ń bá darí dé látàbújá. Wọ́n ó pe àwọn èèyàn jọ. Èrò ọ̀pọ̀ iye báyìí ni ẹ fún Aláwọ̀ o. Àwa dé afẹ́ṣe nǹkan báyìí afẹ́ṣe nǹkan báyìí ṣùgbọ́n owó wa ò lè ka. Èwo ni ká kọ́kọ́ ṣe inú nǹkan mẹ́rin tá a là kalẹ̀ yìí? Wọ́n ó dẹ̀ ṣe. Ìwà yìí àníkọ́ ọmọdé bá béèrè lọ yìí ẹ máa fún un léṣe. Ẹ wọ́n máa sọ pé ẹnu wọn wá kan ẹnu ẹ̀rọ mọ̀. Àbíkọ̀ tọrọ ọ̀sọ́. Ta ló tọrọ ọ̀sọ́ nu wa? Ta sọ̀rọ̀ wá ju ọlọ́run. Yẹ́wọ̀n àtúgbò là sàrà yìí. Bàbá ẹ̀ la owó ní kú wa tí ń wà láàánà. Ọlọ́run níbi àbá kò yẹ síwájú wa ẹ̀ ní lẹ́nu ọ̀rọ̀. Nàkà tí mo àlá àfọwọ́ yìí. À á di ẹnu yín pa. Wọ́n tún kà límọ̀ náà àìdí. Iṣẹ́ burúkú tọwọ́ yín bá ṣe ọwọ́ ní ọmọ rò. Wàtá ṣáàdùn arójú náà. Ẹsẹ̀ tẹ ẹ mú lọ bí ẹgbẹ́ lu ọwọ́ ń fún nǹkan kí nǹkan ẹsẹ̀ náà ọmọ ajẹ́ rí. Ìgbà ká lọ́ọ̀ yẹ kéde kó. Ọ̀nà tá a fi lè ṣèjọba. Onírú gbogbo nǹkan tá à ń kà ká lọ́rùn sínétọ̀ kan náà là ń kawo ẹ̀ sí. Gbogbo ẹni tí ọba ṣe dáadáa ẹ sọ fún. Àgbà ìlú fún aṣíwájú ni pé ìjọba rẹ bá bẹ̀rẹ̀. Mínísítà tọ́ bá yàn nítorí ẹ kó ṣe. Sínétọ̀ tọ́ bá yàn nítorí ẹ kó ṣe. Ó pé kálukú ọmọ ọmọ wá rìpọ́ọ̀tù. Ẹni ọba wà ń bẹ̀ lóṣù mẹ́fà dáàrin sí ọwọ́ rẹ̀.
Eyan po nle. Mo ro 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 pa pa ti mo bin so fun ile kan mo sala pe se iwo ti to je gomina ni. O le ni wan to ni. Be ba n to nle je bu bi e tete to kan o. Tori e je tori pe o nse se. Allah. Allah nse se. Mo emi ni mo wa todo re ni je bu mi mo ro nde lati lo ibu. O wa todo re mo n so pe se emi eyin je bu ebe yin na le lo na badan yi. Ah. Àwọn ibi kan ń bẹ́ẹ̀ tí wọ́n fi mọ́tò bá pàdé ara wọn. Wọ́n wọ gbólọ ní fa. Ó ní bàbá onye fọ̀rọ̀ ọbẹ̀ tẹ́lẹ̀. Wọ́n láyé tààlà. Ojú oṣù méjì lọ, o tún wá gba ibi báyìí kọjá. Mo wá rí bẹ́ẹ̀ ti ṣe gbọ́ ọ̀nà yẹn. Ọ̀nà wọn wá ṣe ń gbà mo dédé kó o débi mo tó pè. Ó lọ̀ wọ̀n sílé kó wọ́n àlàbòjá, ẹ máa ti ṣe ọ̀nà yìí. Ọdún bàbá, gbàtẹ́ ẹ bá ti rí ìnà rí gbogbo orú nǹkan bá wọn. Ká máa ṣe lọ́kàn. Àwọn kan sì ń bẹ tí wọ́n di. Ojúṣe ìjọba ni. Kó o rí. Ojúṣe ìjọba ni. Wọ́n lọ́kàn yẹn ń bẹ̀. Ojúṣe ìjọba nu. Ojúṣe ìjọba nu. Ojúṣe taráàlú. Taráàlú. Rasulu fọkùnrin. Ìyá aráàlú ní ẹyẹ dá wàhálà sí ra yín lọ. Ẹ̀yin lẹ́lẹ́yìn fẹ́kún owó fún ẹni 5,000. Àbí tẹ́ẹ̀mí dìbò. 10,000 wọ́n gbà ní ètò kọjá. Wọ́n gba 10,000. Bọ́ọ̀ bá ti gba 10,000 ìwọ náà ká. Ó sá di iye ọbẹ̀. Ká àní ọ̀sọ́gùn 1,000 àbí bá a bá kà ń gbèyàn gba 10,000 àbí nínú oṣù mẹ́wàá àbí ònìyàn ọ̀kà. 1,000 oṣù kan ẹ kọkọ di ẹ oṣù mẹ́wàá toro ọ sá ti gbẹ̀tọ́ rẹ ntọ́ mọ̀lẹ́tọ́ rẹ lọ gbà ń ṣùgbọ́n ẹ̀tọ́ ntọ́ jẹ mọ́ tálíkà tí tálíkà gbọ́dọ̀ gbà á ṣe sùúrù. Ọlọ́run wa máa dá gbogbo ohun tí wà ná mahama bá fún àwọn ènìyàn rẹ. Fọ́kùnrin fún àwọn tẹ́lẹ́kà. Fọ́kùnrin sùn wọ́n gbọ́dọ̀ gbà á. Nígbà tó bá ti wà lóye. Tíjọba bá fún yín. Tíjọba bá ti fún yín ẹgbàá. Ẹjọ́ tẹ̀yìn lọ. Bí a bá ṣe wà máa na ákún ánì òfò. Wà máa na ákún ánì òfò tàwọn. Ẹ má gbogbo ìjọba ló mọ̀ fẹ́ kẹ́ ẹ bẹ́ẹ̀ kí ní páìpù epo káàkiri má ẹ má lè tẹ̀. Bẹ́ẹ̀ ti ẹ̀ dalẹ̀ ojú àgbàrá. Ẹbẹ́ yìí ni àgbàrá ó gbé lọ. Gbogbo èèyàn tíjọba máa ń ṣe wọ́n máa ráàyè mà ni. Ẹ má dalẹ̀ ojú àgbàrá. Ẹ má dá sí. Ìgbà àgbàrá bá wọlé ní ẹ má. Wà máa na ágùn àdì gbogbo tíjọba bá pè lé èèwọ̀ àgbọ̀dọ̀ débẹ̀. Eléyìí lè tọ́ ọtí àwata ajára ló ká sì yé sọ̀sọ̀ kú sọ. Ká yé sọ̀sọ̀ kú sọ. Bẹ́ẹ̀ ni ilẹ̀ máa wí. Gbogbo àwọn oníròyìn wa náà wọ́n ti da lábùkù. Wọ́n ti da lábùkù. Pastor Kim. Pastor Kim kàmá ọ̀húnmírí tà. Máa ṣe àlá. Wà máa ń tá bá máa kà. Ọlọ́run ni wà ní Muhammad. Pastor Kim. Ojú ògbé yẹn Ọlọ́run ni ọ̀tẹ̀lé o. Pastor Kim. Ẹbí mo ní odúró sí ni odúró sí. Pastor Kim. Ẹ̀tọ́ tí mo ní ose ni ose o. Pastor Kim. Àánú tí mo ní ose náà ni tí mo ṣe pálásẹ fún ọ náà ni o ṣe máa ṣàánú. Wà máa ń dábàá máa kà. Àwọn tó sì tẹ̀lé ọ tí ajá lè wú máa rẹ. Wàhálà tẹ̀ ti gan. Wọ́n gbọ́dọ̀ tẹ̀lé tí mo ní ọ̀tẹ̀lé. Wàhálà tẹ̀ ti gan. Ẹ gbọ́dọ̀ kọjá àlà o. Láàtẹ̀ ti gan. Ẹ́. Wàhálà tẹ̀ ti gan. Ẹ̀gbọ́n àwọn aráàlú oní pé ká ṣe sùúrù. Bíjọba bá pé kò tí ì tó báyìí kò tí ì tó bẹ́ẹ̀ náà lọ. Àkókò ni mo máa kówó mi. Ṣùgbọ́n ẹ̀tọ́ tí wọn gbọdọ̀ ṣe bánàbí gbọ́dọ̀ ti gbé fánàbí lọ́wọ́ lé lọ́wọ́ bẹ́ẹ̀ náà la gbèlé yẹn lọ́wọ́ yẹn. Àwọn ṣètọ́ ọwọ́ abukárà ìlú ọ̀fara balẹ̀. Ẹ lè gbẹ̀tọ́ yín ẹ má ṣe gàràgàrà.
Next thing, I'll be alone.